jìnnìjìnnì ààbò ayé. Ẹrù jẹ́jẹ́yẹyẹ o. Àbáríbítí o. Àrìbìrà bàtà. Àrà tó sún ní ọ̀run. Tí ayé mi títí. Àrà wà á. Àrà wò ó. Olúwa kù mí o. Omimi tó milẹ̀ ayé kìjikìji. Ọ̀rọ̀ kan yí lọ bàbá àwọn ẹrú. Àdáná bínú jó. Àdáná bínú jẹ. Ẹ̀kẹ́rì nínú iná. Iná tẹ̀rí bá fún bàbá. Inú tó jó ìgbẹ́. Tí ìgbẹ́ kò sì rún. Kẹ̀kẹ́ iná. Gbogbo èlígà lọ́sọ̀ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé lọ. Ọwọ́ tó wà gbé jáde nínú omi. Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ mi ti jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú. Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi. Aláṣẹ àgbà nípa igi Kédáríyà. Agbègbè òkun, alùpùpù ọ̀fà, àti nínú ilé, àti lójú ogun, àròdẹ́lọ́lá, àárọ̀ ọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀, aláàfin àjọbọ̀, aṣúlẹ̀ ẹ̀rẹ̀ bí ojú, ìlú ẹ̀yà ìgbà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó ọba. Kálá lè fi wé nínú ọba. Kálá lè fi wé nínú ọba. Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́rùn ológo ọba. Àkàwé rẹ̀ kò yóò àgbáyé àti lọ́rùn. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni máa ṣọ́lé àgbọ̀ ọ̀gá láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run wa yìn ológo fún orí ọ̀fẹ́ ńlá tó fún wa lẹ́ẹ̀kan sí. Àyìn ológo fún orí ọ̀fẹ́ ńlá. Àyìn ológo fún ìpamọ́ ìwọ Jésù lórí ayé wa. Àgbọ̀ ọ̀gá fún àánú wa. Àánú rẹ lórí ayé wa gbogbo. Ẹni máa ṣọ́lé Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Jésù gbọpẹ́. Jésù Olúwa gbà yìí. Ìwọ Ọlọ́run la tọ̀ wá láàárọ̀ yìí. Bàbá Olúwa járe ọ. Ẹ̀mọ́nú agbára rẹ járe ọ. Nú ògo rẹ járe ọ. Nú ẹwà rẹ járe ọ. Nú ọlá rẹ járe ọ bàbá. Lónìí Olúwa ṣe ìyanu ńlá. Lónìí Olúwa náwó agbára ńlá sínú ayé ẹnìkankan lónìí lórúkọ Jésù. Olúwa farahàn. Bá gbogbo ọkàn pàdé.
fún wa ní ìṣẹ́gun bàbá lónìí. Olúwa fún wa ní ìṣẹ́gun ńlá, ìṣẹ́gun ọ̀rọ̀ rẹ, ìṣẹ́gun agbára rẹ, ìṣẹ́gun ògo rẹ lórí ayé wa. Olúwa jẹ́ ká rí àánú gbà, bá ayé ẹnìkan pàdé, dájú ti ọ̀tá pẹ̀lẹ́gàn lẹ́nu ọmọ bàbá. Ṣìyanu jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Àdúrà wa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Má jà gbàgbànà àdúrà o. Má jà wá lásán. Agbójú sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa jẹ́ ká ra àánú láàrẹ gbà. Àtọ̀ ọwọ́ bàbá. Olúwa ṣìyanu. Ìwọ Jésù, ìwọ ló níṣẹ́, gba iṣẹ́ rẹ ṣe. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́, gba iṣẹ́ rẹ ṣe. Ìwọ Jésù, ìwọ ló níṣẹ́. Ìwọ ló lè bá gbogbo àìní pàdé. Ìwọ ló lè bá gbogbo ọkàn pàdé. O lè fún wa ní ìṣẹ́gun lórí ohun gbogbo. O lè múnú wa dùn. Ìwọ lè mú wa lọ ní ìdáláre. Ìwọ ló ṣìyanu ayé wa. Gba iṣẹ́ rẹ ṣe bàbá. Ní ìparí ohun gbogbo, ògo yóò sì jẹ́ ti ìwọ Jésù. Ọlá yóò sì jẹ́ ti ìwọ bàbá. Bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín. Nínú ọkàn rẹ láàárọ̀ iṣẹ́, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó yin Jésù yìí fún orí ńlá tó ṣe lórí ayé rẹ. Ọba tí ò fi ọ́ lẹ̀, ọba tí ò jẹ́ kójú tì ọ́, ọba tí ń bọ̀ láṣìírí ohun gbogbo, ọba tí ò já ṣírí rẹ tú, ọba tí ò jẹ́ kípa ayé ká ọ. Láàárọ̀ mo fẹ́ kó yin Ọlọ́run yìí nínú ọkàn rẹ sẹ́. Ọlọ́run mi ò mọ̀ ṣe, o ṣe òfin ìrìn àjò ayé mi. Dúpẹ́ fún ibi tó bá ayé rẹ dé, sì dúpẹ́ ibi tó ń bá ayé rẹ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí lórí ọmọ rẹ ní gbogbo. Dúpẹ́ kó ronú jinlẹ̀ sẹ́. Dúpẹ́ kó wúrí Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ orí tí Ọlọ́run ṣe lórí ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ orí tí Ọlọ́run ṣe lórí ọmọ rẹ ni. Nínú ilé rẹ gbogbo ni. Lórí ilé rẹ gbogbo ni sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé Jésù lórí ayé mi. O ṣé Jésù lórí ayé àwọn ọmọ mi. Láàárọ̀ yìí mo fi gbogbo ògo fún ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fi ògo fún ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Fún orí ọ̀fẹ́ ńlá, ibi tó bá yé mi dé, ibi tó ń bá yé mi lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tó bá dé, ibi tó bá lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí mo yìn ọ́. Ọlọ́run tí ò ń gbàgbé ti àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò mọ̀ ṣeun. Jésù mi ò mọ̀ ṣeun. Ojúmọ́ tuntun mọ́ láàárọ̀ yìí. Ẹ kó gbóhùn ọpẹ́ síwájú Olúwa. Ẹ kó gbóhùn ìyìn rẹ kó fi yìn. Ẹ kó yìn tọkàntọkàn fún oore tó ṣe lórí ayé rẹ ni. Kábíyèsí o ṣé o. Kábíyèsí mi ò mọ̀ ṣe. Kábíyèsí mi ò mọ̀ ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì mo yìn ọ́. Ìwọ tó tó bẹ́ẹ̀ mo yìn ọ́. Ológo jùlọ mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ ò yóò ayọ̀. Ọlọ́run wa o. Torí àánú rẹ̀ dúró lálá. Ẹ ò yóò ayọ̀. Ọlọ́run mi torí àánú rẹ̀ dúró lálá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ò yóò ayọ̀. Ọlọ́run mi lórí ìyanu rẹ̀ dúró láìláì. Óyá o, ẹ ò yóò ayọ̀. Ọlọ́run mi
ńlá lórí àánú rẹ̀ o dúró lálá dúpẹ́ lórí ayé rẹ̀ o dúpẹ́ lórí iṣẹ́ rẹ̀ ó yá o sẹ́ ìhó ayọ̀ ni lórí iṣẹ́ rẹ̀ ni lórí ọmọ rẹ̀ ni lórí ilé rẹ̀ ni ò bàbá. Ayọ̀ Ọlọ́run mi o bàbá orí àánú ẹ̀ ò dúró láìla ó rárá o ẹ̀ ò ìyó ayọ̀ Ọlọ́run wa kábíyèsí ńlá orí àánú ẹ̀ ò dúró láìla lórí iṣẹ́ rẹ̀ ẹ̀ ò ìyó ayọ̀ Ọlọ́run ọba àwọn ọba o bàbá orí àánú rẹ̀ lórí ayé dúró lálá óyá óyá o ẹ̀rù ìhó ayọ̀ Ọlọ́run wa o lórí àánú rẹ̀ dúró lálá lórí àánú rẹ̀ sá dúró lálá lórí ilé rẹ̀ o lórí àánú rẹ̀ dúró lálá lórí iṣẹ́ rẹ̀ lórí àánú rẹ̀ ṣáàdúró lálá bàbá mímọ́ tó rí àánú rẹ̀ dúró lálá óyá óyá ẹ ò yó ayọ̀ Ọlọ́run mi lórí àánú rẹ̀ ṣáàdúró lálá bàbá mímọ́ ẹ ò yó ayọ̀ Ọlọ́run wa o bàbá lórí àánú rẹ̀ ò dúró lálá ẹ fi fún òun lónìí o ẹ fi fún òun lónìí o Olúwa lónìí àlọ́kọ́lá o ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o ẹ fi fún óyá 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 ẹ fi fún òun lónìí o ẹ fi fún òun lónìí o bàbá Olúwa lónìí àtọ́lá o ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o ẹ fi fún lórí ilé rẹ o lórí ọmọ rẹ lórí aya rẹ lórí iṣẹ́ rẹ ni óyá óyá bàbá mímọ́ ó ẹ fi fún òun lónìí o ẹ fi fún òun lónìí o tóbi Olúwa lónìí àtọ́lá o ẹ fi fún bàbá Olúwa lónìí àtọ́lá o ẹ óyá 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 o ẹ fi fún òun lónìí o ẹ fi fún òun lónìí o Olúwa lónìí àtọ́lá o ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o ẹ fi fún Jésù ìjà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi òkú o lọ́mí ìdálàyé ẹ̀jẹ̀ rẹ̀ bíyebíye ló fi ra mi padà ọba ògbómùṣẹ́ ìṣújà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkú ó sọ mí ìdálàyé o ẹ̀jẹ̀ rẹ̀ bíyebíye ló fi ra mi padà ọba ògbómùṣẹ́ Jésù já ó já o ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ó mo kú ó sọ mí ìdálà ayé ẹ̀jẹ̀ rẹ̀ bíyebíye ó ló fi ra mi padà ayérayé ìsìjà kábíyèsí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ó já.
láàyè. Ó ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye yóò fi ra mi padà. Mo dúpẹ́ bàbá mi mọ́ o, Jésù jà ó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Ó mo dúró, ó sọ mí ìdálàyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni bàbá fi ra mi padà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó kú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ Jésù mà ṣeun. Jésù ṣeun. Ọlọ́run mà ṣeun. Jésù mà ṣeun ó ṣe lórí ilé mi gbogbo. Ó tún jí ọgbẹ́ apá láàárọ̀ ó mà sí gbé. Ó mọ̀ gbẹ́sẹ̀ ó mọ̀ sí gbé. Ọba tó jẹ́ kó gbójú oorun gbabẹ̀ lọ. Ọba tí òjò sọnù, ọba tí òjò rásójú àlá. Jésù ṣeun o. Mo dúpẹ́ mo mọ oore rẹ Jésù. Mo dúpẹ́ oore bàbá mi o. Mo dúpẹ́ oore bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo ṣá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ oore rẹ. Dúpẹ́ tiẹ̀. Olúwa mo máa dúpẹ́. Mo fi yìn fún ọ. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba tó tóbi jù. Alágbára ńlá. Kábíyèsí o ṣé o. Ẹrù jẹjẹ bàbá mi àgbà. Jésù o ṣé o lórí ayé mi. Wọ́n tí àánú rẹ̀ pọ̀ tó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi o. O ṣé o ṣé o ṣé o. Oore rẹ̀ mọ̀ ga. Oore rẹ̀ mọ̀ ga lórí ayé mi sẹ́. Bí o ń ṣe nípa tí o bá ṣe pé o wà nípa tèmi. Kí la bá máa wí? Dúpẹ́ Jésù ṣeun. O ṣe láàárọ̀ fún ìgbàlá ọkàn mi sẹ́. Ọba tó wá mi rí ọba tó wá mi nínú ìdọ̀tí mi. Dúpẹ́ Jésù mọ̀ ṣeun. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé. Èmi yóò máa yìn ọ́ o bàbá o. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Óyá óyá óyá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Mo rántí oore. Èmi yóò máa yìn ọ́ o bàbá o bàbá mi. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Òrònú ilẹ̀ṣẹ̀. Èmi yóò máa yìn ọ́ o Jésù bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Óyá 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 óyá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Óyá dúpẹ́ sá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Lórí oore ńlá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Fún àánú tó pọ̀ bí yanrìn. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Fún ààbò tó dájú Olódùmarè sẹ́. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Alágbára gíga o bàbá. Èmi yóò máa yìn ọ́ o Jésù. Èmi yóò máa yìn
ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ níwájú Olúwa. Ọpẹ́ lèèyàn fi ń wo lọ́wájú Olúwa. Ọpẹ́ lèèyàn fi ń dí lọ́wọ́, èèyàn fi ń lọ kanlẹ̀kùn wájú Olúwa. Ẹ kò dúpẹ́ oore ńlá tí Ọlọ́run ṣe lórí ayé rẹ ni. Ẹ kò dúpẹ́ oore ńlá tó ṣe lórí ayé ọmọ rẹ sẹ́. Ọba tí òjò sọnù, ọba tí òjò rá, ọba tí òjò dẹni ìgbàgbé. Ẹni mọ Ísírẹ́lì mo yàn ọ́ fún oore ńlá tó ṣe lórí ayé mi ni. Tí n bá ní kí n kà á, àkàkà tán ni àkàkà tán ní orí bàbá. Ṣé orí ìpamọ́ ni, security ni, èwo ló sanwó ń bẹ̀? Oúnjẹ tó ń pèsè fún ọ ni èwo ló dá nìkan ní? Tàbí ẹ̀mí rẹ tó ń mí mímí ẹ̀mí rẹ ni. Ọlọ́run ó mà ṣe lórí ayé mi. Mo dúpẹ́ mo yàn ọ́, mo dúpẹ́ mo gbé ọ ga, mo dúpẹ́ mo fi ògo fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Jésù, Olúwa mú àmọ́ra mi láàárọ̀ yìí, ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá. Ó wá síbi tí ẹ̀jẹ̀ rẹ ti ń ṣàn fún mi. Mo béèrè ìdáríjì láàárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ ayé mi, Olúwa dáríjì, ráàánú gbà. Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ sí ọ bàbá. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mo ṣẹ̀ sí ọ Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa mo mọ́ra mi láàárọ̀ yìí, ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá. Gẹ́gẹ́ bí ọmọ nínàkúnà yẹn, èmi náà wá o. Olúwa mo wá o. Olúwa mo wá o. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó tó fún mi láàárọ̀ yìí. Olúwa gbà mí, kó o sì ṣàánú mi. Pé Ọlọ́run kó gbọ́ ọ́, kó ṣàánú ayé rẹ láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Ayé mi ìjó ráàánú ìgbà, ọmọ mi ìjó rí gbà. Ọlọ́run ṣàánú fún mi, àdúrà mi jó gbà. Orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣàánú fún ọ láàárọ̀ yìí. Kí ayé rẹ kó gba àánú ńlá. Kí ayé rẹ kó gba àánú ńlá. Olúwa ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni. Ẹni mọ Ísírẹ́lì ṣàánú fún mi láàárọ̀ yìí. Orúkọ Jésù kó ṣàánú fún ayé rẹ ni. Ọlọ́run ṣàánú fún mi. Má jẹ́ n gbàgbànú àdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fi àánú gbà mí. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gbà mí. Olúwa mo tọ̀ wá fún àánú rẹ ni. Àánú ni mo béèrè fún. Àánú mo kanlẹ̀kùn rẹ̀ láàárọ̀ yìí. Orúkọ Jésù sẹ́ pé àánú ló béèrè fún. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn, gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tí ń jà mí lógun, gbogbo ẹ̀ṣẹ̀ ìran tí ọ̀tá ń lò lórí ayé mi, ẹ̀ṣẹ̀ bàbá, ó yá orúkọ Jésù. Olúwa dáríjì. Àìdáríjì ọmọ ẹnìkejì, ọ̀pọ̀lọpọ̀ bóyá ń bẹ ìdáríjì yẹn, bí pé tó o bá dáríjì ọmọ ẹnìkejì yẹn, kò lè dárí, Ọlọ́run ò lè dáríjì ọ. Èèyàn ń tara rẹ̀ ní. Ẹni tí ò dáríjì ọmọ ẹnìkejì ẹ̀, òun gangan ò lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ní gbàgbé ẹ̀. Tó o bá ti dáríjì ọmọ ẹnìkejì ẹ̀, ìwọ náà má wulẹ̀ béèrè ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, torí kò lè dáríjì ẹ̀. Ẹni tọ́lọ́run ò sì dáríjì, báwo làdúrà ṣe fẹ́ gbà? Ẹni tọ́lọ́run ò dáríjì, báwo ló ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ogun rẹ̀? Ẹni tọ́lọ́run ò dáríjì, báwo lọ́run ṣe fẹ́ ṣàánú rẹ̀? Ọlọ́run mo tọ̀ ọ́ wá o. Olúwa dáríjì mí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ṣàánú fún mi bàbá. Orúkọ Jésù kó ṣàánú fún ọ láàárọ̀ yìí. Ọlọ́run kó ṣàánú fún ọ láàárọ̀ yìí. Ẹni mọ Ísírẹ́lì ṣàánú fún mi láàárọ̀ yìí. Nínú àwọn tí ó ráàánú gbà, Olúwa jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ní orúkọ Jésù ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Ó yá. Àánú rẹ kó ṣògo lórí ayé mi. Sọ fún Ọlọ́run kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ láàárọ̀ yìí. Àánú kó ṣògo sẹ́. Àánú Ọlọ́run kó wá ayé mi rí. Orúkọ Jésù kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ ni. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa mo tọ̀ wá láàárọ̀ yìí. Ó tó máa ní ọmọjọ́mọ́ lọ. Olúwa bá mi pàdé.
Olúwa mo tọ̀ wá láàárọ̀ yìí ìwọ tó mọ àìní mi jù mí lọ Olúwa bá mi pàdé Olúwa mo wá síwájú ìtẹ́ àánú rẹ lónìí Olúwa bá mi pàdé ayé mi jó ráàánú láàrẹ gbà ayé mi jó ráàánú gbà borúkọ Jésù sẹ́ẹ̀bi tó wà pé kí ayé rẹ kó rí gbà ní Olúwa ṣàánú fún ayé mi tọmọtọmọ Ọlọ́run ìwọ mo tọ̀ wá láàárọ̀ yìí jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú olórí kí n tọ̀ wá mo wá bó ṣe ní kí n wá ní o Olúwa mo wá bí o ṣe ní kí n wá mo wá bí o ṣe ní kí n wá má jẹ́ n lọ lásán má jẹ́ wí tèmi lásán Olúwa jẹ́ inú àdúrà ìṣàánú fún mi má tó tó lágàdàbà kàtàyàbò má só tó tó lágàbà má tó tó lágàbàgàbà ó yá ọmọ Ọlọ́run gbàdúrà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe Olúwa ọwọ́ rẹ dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe olùdáná kí ni tèmi ṣe láyé Olúwa dákun o bàbá ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe óyá dákun o bàbá ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe àdúrà mi jó gbà ilẹ̀kùn ayọ̀ mi kó ṣí oríire kó wọlé tó ayé rẹ wá láàárọ̀ ìníṣẹ́ Olúwa dákun o bàbá ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe alágbára o óyá Olúwa dákun o bàbá o ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe Olúwa kábíyèsí dákun o ṣe fún mi nínú àdúrà jẹ́ n rí tèmi ṣe óyá Ọlọ́run alààyè óyá Ọlọ́run ṣílẹ̀kùn ilẹ̀kùn àṣeyọrí ayé mi óyá Olódùmarè rántí ìsírí rẹ o Olúwa dákun o bàbá ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe óyá Olúwa ó dákun o bàbá ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe jẹ́ n rí tèmi ṣe ó jẹ́ n rí tèmi óyá ọ̀rọ̀ bá gàbàgàbàgàbà óyá Olódùmarè óyá ẹlágbára o óyá jẹ́ n rí tèmi ṣe jẹ́ n rí tèmi ṣe jẹ́ n rí tèmi ṣe sẹ́ jẹ́ n rí tèmi ṣe lórí ọmọ ò jẹ́ n rí tèmi lórí aya ò jẹ́ n rí tèmi ṣe lórí ọkọ ò jẹ́ n rí lórí ìwé jẹ́ n rí lórí ayé mi ò jẹ́ n rí tèmi ṣe àdépò orúkọ Jésù Olúwa lónìí mú tèmi lé mi lọ́wọ́ Olúwa lónìí ṣàánú fún mi ẹnìkan mo fẹ́ kó gbàdúrà lánàá mi ní sọ́jú yẹn lọ wọ́n tọ́ bá a ṣe ń kọrin yẹn o ṣe o dirun rẹ lánàá àbó ó lè ṣẹlẹ̀ àbí kékeré náà dirun lánàá wọ́n bẹ dirun ẹ̀ wọ́n tọwọ́ bọ ọrùn ẹ̀ lánàá yẹn àárọ̀ làárọ̀ jẹ́ yìí ṣùgbọ́n wọ́n dirun fún ẹ lánàá ẹnìkan mò ń bá wí yẹn o mi ní bá sọ jù má jẹ́ nǹkan jẹ́ kí n gbàdúrà fún ọ ọwọ́ Ọlọ́run kó dáwọ́lé ọ
pé tó bá dirun fún mi lánàá kí lóun á ṣẹlẹ̀ ọwọ́ Ọlọ́run kó kàn ọ́, ọwọ́ kọ́ kó jáde, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́, ọwọ́ kọ́ kó jáde lórúkọ Jésù. Mo ní kí Olódùmarè kó túrí rẹ dì, mo ní Ọlọ́run kó túrí rẹ ṣe, Ọlọ́run kó túrí rẹ dì, kó bá ọ tú dì fún ọ, kó fẹ́ wà àṣeyọrí sí fún ọ, kí àṣetì kó jáde lórí rẹ, kí àṣetì kó jáde lórí rẹ, àmúbọ́ kó sọnù, gbogbo ọwọ́ tó tata ti bo orí rẹ, gbogbo ọwọ́ tí ayé ti bọ̀ ọ́, ọwọ́ ìdádúró, k'Olúwa kó mú kúrò. Mo ní kí Olúwa kó túrí rẹ dì fún ọ. Ṣàmì dáadáa níbi tó wà kó ráàánú gbà. O ò ní parẹ́, o ò ní parẹ́ máyé, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, owó tó pọ̀ nípa àtagbára yanjú ọ̀rọ̀ tèmi lónìí, jẹ́ n ráàánú ńlá gbà. Nínú ìdáláre mo fẹ́ kú òǹbí, nínú ìdáláre mo fẹ́ kó o dá mi lóhùn, jẹ́ ọwọ́ àṣetì, ọwọ́ àmúbọ́ kù lórí ayé mi. Olúwa jẹ́ rí tèmi ṣe, níbo tó wá fẹ́ rí ṣe, ní ò bá rí ṣe níwájú Olúwa. Ó dán ká àdúrà kó gbé ọ́, ó dán kí àdúrà kó jẹ́ fún mi, wọ́n lọ kó gbà mí. Ọlọ́run jẹ́ rí tèmi ṣe, Olúwa jẹ́ rí tèmi ṣe, ilẹ̀kùn ayọ̀ mi ṣílẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà, ilẹ̀kùn àṣeyọrí mi ṣílẹ̀. Ó yá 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 ó yá, ilẹ̀kùn ayọ̀ mi ṣí sílẹ̀. Orúkọ Jésù, ilẹ̀kùn àṣeyọrí mi ṣílẹ̀. Ó yá pe orúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run jẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí mi ṣí. Ó yá pe orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ mi, abániṣe òde ọ̀run bá mi ṣe tèmi, adéyanjú òde ọ̀run bá yanjú rẹ̀. Orúkọ Jésù dáadáa, kí abániṣe bá ọ ṣe, adéyanjú kó bá yanjú rẹ̀. Gbogbo ohun tí ayé ti dàrú mọ́ mi lọ́wọ́, gbogbo ohun tí ayé ti yí padà, gbogbo ohun tí ayé ti bá ń dojú rẹ̀ délẹ̀, ó yá kó lè ṣeé ṣe ni mo fi tọ̀ wá. Ó yá Olúwa jọ̀ọ́ ṣeé ṣe fún mi láàárọ̀ yìí. Olúwa dá mi lóhùn níbi ààyè ńlá. Ọlọ́run lánàá kó gbàdúrà mi tó wà sẹ́. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ nítorí ọ̀rọ̀ ayé mi dìde. Mo ní tí ìyanu ò bá tí ṣẹlẹ̀, Ọlọ́run ò tí ì dìde ni o. Ọ̀tá ń lé mi, ọ̀tá ṣì ń bá mi jà, Ọlọ́run ò tí ì dìde. Níjọ́ tọ́lọ́run bá dìde lógún ṣẹ́, Ọlọ́run á dẹ̀ dìde, ọ̀tá dẹ̀ dúró ní ibo ń bẹ̀. Ọlọ́run á sì dìde, ọ̀tá tún dúró, Sátánì gangan ò lè dúró, yóò gbági ni, yóò sá kíjokíjo. Ọlọ́run ò tí ì dìde o. Ọlọ́run ìkìlẹ̀ fún Ọlọ́run pé Ọlọ́run tí ó sọ̀rọ̀ tí ó mọ ọgbọ̀n. Ẹ porúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Ó ní jẹ́ kí Ọlọ́run kó dìde, kí Ọlọ́run kó dìde, kí àwọn kó tú ọ̀tá rẹ̀ ká, kí àwọn tó kórira kan sá lọ níwájú rẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run má wò mí ránṣẹ́. Olúwa dìde nítorí ayé mi ni. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa dìde nítorí ayé àwọn ọmọ mi ni. Fẹ́ kó dìde kó gbè mí níjà. Fẹ́ kó dìde kó jà fún mi. Fẹ́ kó dìde kó bá ń gbá ogun ọ̀tá wọlé lórí ayé mi. Olúwa dìde. Mo fẹ́ gbèjà rẹ bàbá. Olúwa dìde. Ìwọ Ọlọ́run ńlá dìde sẹ́. Matoli abaka fero sataya. Modoli ka fero soto le ketele bokumbaru sitireo. Oya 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 oya. Borúkọ Jésù dáadáa. Oya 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 oya. Borúkọ Jésù dáadáa. Oya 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 oya. Olúwa dìde. Ìwọ tó pọ̀ nígbà tí agbára. Ó yá dìde nítorí ọ̀rọ̀ ayé mi ni. Olúwa dé kó fún mi ní ìṣẹ́gun mi. Olúwa má wò mí ràn. Má wò mí ràn bàbá.
Ọlọ́run bèrè kọ́lọ́run kó dìde nítorí tiẹ̀. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde ẹ gbè mí níjà, ẹ dìde ẹ jà fún ayé mi, ẹ dìde gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àdúrà ẹ ṣe, mo ti torí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà or London dúró díẹ̀ mo fi di 1:30 because I know many of you are probably still sleeping. Balagbọ́ Ọlọ́run pé ẹ̀yin lẹ́ máa jí tó bá yá o, ẹ̀yin lẹ́ máa jí 5 o. Hallelujah. So was here. Hallelujah. So I waited a little bit because of you, because I know the time is still, So, and this now is about after 2. Hallelujah. So what you teach for money kejì rẹ̀ ṣe pàápàá. Orúkọ Jésù sẹ́, Olúwa dìde, jẹ́ kó ogun ayé mi ṣẹ́. Olúwa dìde, Olúwa jẹ́ kí ọ̀tá mi kó ṣubú níwájú mi. Dáfídì Gòláyátì ó mà ṣubú níwájú Dáfídì, ó ṣubú kò sì dìde mọ́. Ẹ pe orúkọ Jésù, Olúwa dìde, jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Olúwa dìde, jẹ́ kí ogun ayé mi kó wọlé yányányán. Orúkọ Jésù, Olúwa dìde, jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Mo nígbà tó ṣoògùn, ó lẹ́bọ lógún, ó wọlé bàbá yẹ̀mí wò, ó lọ́bi kankan. Ọlọ́run náà ló ní gbogbo àdúrà yìí náà ni. Àdúrà Ọlọ́run sì ń bẹ láàyè. Ó ń bẹ láàyè. Ọlọ́run yìí ó wà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá ní lọ́kàn Ọlọ́run kúkú wà. Mo ń gbọ́ arákùnrin kan gbà lánàá. Ó ní àìjẹ́ Ọlọ́run wà bí? Ọlọ́run wà o. Ọlọ́run wà. Ọlọ́run wà. Ọlọ́run, it's true, there is a God. I can say it. Ọlọ́run wà. Èèyàn lè nǹkan lè ṣẹlẹ̀ náà ayé yẹn pé ṣé Ọlọ́run wà báyìí àbí Ọlọ́run àwọn máa ń parọ́ tọ̀ wá ní. Ọlọ́run wà lóòótọ́. Ọlọ́run wà. There is God. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Ayérayé bẹ láàyè rẹ̀, ìyanu l'Olúwa. Ó bẹ láàyè, ìyanu l'Olúwa. Óyá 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 óyá, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Óyá wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Ọmọ mi rí bẹ́ẹ̀ láàyè rẹ̀, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Óyá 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 óyá, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè o, ìyanu l'Olúwa. Óyá wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Ayérayé bẹ̀ láàyè rẹ̀, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Óyá wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Mo ní wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Ọlọ́run bẹ̀ láàyè rẹ̀, ìyanu l'Olúwa. Óyá óyá alágbára, ìyanu l'Olúwa. Óyá wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Mo ní wá ṣe ìyanu, ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ṣe ìyanu l'Olúwa. Mo ní wá ṣe ìyanu, ṣe ìyanu l'Olúwa. Nínú ayé mi bàbá, ìyanu l'Olúwa. Ọlọ́run bẹ̀ láàyè rẹ̀, ìyanu l'Olúwa.
orúkọ Jésù. Olúwa dìde jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú lónìí. Ohun tí ayé ti dàrú mọ́ mi lọ́wọ́ bá yanjú ẹ̀. Lórí iṣẹ́ mi ni mò ń sọ, lórí ayé àwọn ọmọ mi mò ń wí, lórí ilé mi mò ń pèpè ọ́ sí. Orúkọ Jésù ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Ọlọ́run lánàá kó gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ ní. Ẹni tó ní ọ kó yanjú rẹ̀, ẹni tó ṣẹ̀dá rẹ kó yanjú ọ̀rọ̀ rẹ. Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí. Orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́ bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ yanjú ọ̀rọ̀ mi o. Ẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ní. Ọ̀rọ̀ wé ìgbélu mi mò ń bọ́ sọ. Ó yá bèrè ohun tó fẹ́ fún ọ láyọ̀ yẹn tí ọ̀tá ń dí lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ pé ìwé ìgbélu ni. Ọ̀tá mọ̀ pé tó bá níwé ìgbélu wàá ṣe rere. Ọ̀tá mọ̀ pé tó bá lọ́kọ inú á dùn. Ọ̀tá mọ̀ pé tó bá bí ọmọ ọkàn rẹ yóò balẹ̀. Ó yá ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ yanjú ọ̀rọ̀ mi. Gbogbo tó ń dí ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Olúwa ṣìyanu. Dìde nínú ayé mi. Olúwa dìde lórí ọ̀rọ̀ mi dìde. Olúwa dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Ọlọ́run lónìí mú ọwọ́ ènìyàn fún ibi kò lórí ayé mi. Ọwọ́kọ́wọ́ tó wọnú ọ̀rọ̀ rẹ, ọwọ́kọ́wọ́ tó wọnú ayé mi, ọwọ́kọ́wọ́ tó wọ nínú ìrìn àjò mi. Èlòmí nígbà báyìí, ìgbà tí mo dé báyìí, ìgbà tí mo wọlé ọkọ, ìgbà tí mo travel, ìgbà tí mo ṣe kinní, ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà tí nǹkan mi wọlé. Ẹ porúkọ Jésù. Olúwa mú ọwọ́ tó wọnú ayé mi kúrò. Ọwọ́ tó lòdì sí ayé mi bá mú kúrò. Ọwọ́ tó dọ̀nà mi rú bá mú kúrò. Ọwọ́ tó gbógun jà mí bá mú kúrò. Ọwọ́ tó dúró tì mí fún ibi bá mú kúrò. Olúwa mú ọwọ́ ènìyàn kúrò fún ibi lórí ayé mi. Olúwa mú ọwọ́ ènìyàn kúrò fún ibi lórí iṣẹ́ mi. Olúwa mú ọwọ́ ènìyàn kúrò fún ibi lórí ìrìn àjò mi. Ọwọ́ adínilọ́wọ́, ọwọ́ ajírégbé, ọwọ́ abarijẹ́, ọwọ́ adènà ẹni, ọwọ́ adójútẹni, ọwọ́ afẹniṣẹlẹ́yà, ọwọ́ afẹniṣiyẹ̀yẹ́. Ó yá. Àná ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ kúrò lórí ayé rẹ ní. Ọwọ́ tá a ti bọ̀ ayé rẹ, ọwọ́ tó dojú rẹ délẹ̀ fún ọ. Ó yá wá. Masida bakafa olùkàtà yaba. Lebro ti ká fèrò sàríyàwó. Matida baka fèrò sàtìrìà. Ó yá lánàá kó gbàdúrà sẹ́. Ọlọ́run mú ọwọ́ èèyàn kúrò lórí ayé mi. Ọwọ́ ibi ní orúkọ Jésù. Ọwọ́ ìdádúró, ọwọ́ àṣetì. Ó yá Olúwa mú kúrò. Ọlọ́run lánàá kó gbàdúrà. Ó yá sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ọwọ́ tó wọnú ọ̀rọ̀ mi, ọwọ́ tó wọnú iṣẹ́ mi, ọwọ́ tó dọ̀nà ayé mi rú, ọwọ́ tó fẹ́ sọ ẹni lẹ́lẹ̀. Ó yá mú kúrò. Orúkọ Jésù. Ọwọ́ tó ń jẹ ayé ọmọ lógun ní orúkọ Jésù. Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa mú ọwọ́ èèyàn kúrò lọ́rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo ní mo ti gbélé kan rí. Mo ti gbé ilé yàn rí. Ṣé pé láàárọ̀ báyìí bẹ́ẹ̀ ṣe jí láàárọ̀ ni bàbá yẹn náà yóò lọ ṣanti. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀ kò gbàdúrà ò gbà nǹkan kan. Láàárọ̀ wọ́n ṣe jí láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe jí láàárọ̀ yìí máa yẹn náà lọ bẹ̀ yóò mọ. Èmi ò kó tètè mọ̀ pé bẹ́ẹ̀ ilé bẹ́ẹ̀ tí mò ń gbé nù. Mo ti wọ bẹ̀tẹ́ kí n tó mọ̀ gbà kùndẹ̀rẹ́ o. Hallelujah. So wa náà ò ní gbàdúrà. Tí èèyàn kan bá jí láàárọ̀ tẹ́ pé ibi tí ó lọ dẹ̀ ìjọ mo ní ìwọ mọ nǹkan tó kú mọ̀ kankan. Ìjọ tó ń pẹ ewúrẹ́ nù. Òbí mi wá ń jọ kan ibi tó ń gbére. Mímí ò mọ̀. Ó máa kúrò ń bí o. Bẹ́ẹ̀ ni èèyàn kan tó ń jí láàárọ̀ nù wọ́n ní kó gbàdúrà. Ẹnìkan jí láàárọ̀ òun tẹ̀ tó ń ṣá ewúrẹ́ sí. Ó padìyẹ tọ́kílẹ̀sì ewúrẹ́. Bẹ́ẹ̀ ni láàárọ̀ ni ó jí akọ fún àwọn èèyàn lẹ́gbà. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́ gbogbo ọwọ́ tí ń dojú rẹ dílẹ̀ mọ́ mi lọ́wọ́, gbogbo májẹ̀mú ìkà tí ń bẹ lórí ayé mi,
gbogbo ọwọ́ ajánilógun, gbogbo ọwọ́ tó ń ò ní gbà, ọwọ́ tó le koko lórí ọ̀rọ̀ mi yìí, ọwọ́ tó le koko lórí ìrìn àjò mi yìí, ọwọ́ májẹ̀mú pàníṣẹ́ níbo ó bá gorí òkè jù bẹ́ẹ̀ lọ, àwọn ń dúdì ọ, ogun ò ń bọ̀ ńlẹ̀, àwọn ń dúdì ọ ni. Ọwọ́ abatayé ẹni jẹ́ pé àní ẹ filẹ̀ ẹjọ́ ṣe kan tó fẹ́ ṣe níbo, gbogbo ọwọ́ tó lóun ò ní gbà, ọwọ́ tó lóun ò ní gbàṣẹ́, ọwọ́ tó lóun ò ní yàǹda, ọwọ́ tó ní àníṣẹ́ kí n fò kí n nìṣó, Ọlọ́run kí ojú má bàa tì mí, mo ṣáà sátọ̀ wá, kógun ayé má bàa gbé mi sánlẹ̀, mo ṣáà ké pe ìwọ tó ṣẹ̀dá mi, ó yá dìde. Ọwọ́ agbá náà mi kálíbà ń ṣàtàyàbá èyí tó nà jáde, ayaba kafáwò ló ti kàdúrà kafáwò stáìdà, àǹdẹ̀lẹ̀ kafáwò kòpòrà sórí Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ èyí tó fi pa wọn lẹ́pọ̀ pátá. Olúwa nawọ́ náà jáde nítorí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ó mẹ́kọ̀ ọwọ́ ibi èyí tí ń jà mí lógun, ọwọ́ tó lówó ò ní gbà, ọwọ́ tó lówó ò ní dáríjì, ọwọ́ tó lówó ò ní lọ, ó yá ìwọ́wọ́ yìí lórí ayé mi o, ní orúkọ Jésù, ó yá kọ́lọ́run kó dìde, ẹ̀yin ọgọ́rùn ẹ dìde, ẹ gbè mí níjà, múntò ká fàtáyàbá, àní orúkọ Jésù láàárọ̀ yìí, mo ní kó lanu kó gbàdúrà ní orúkọ Jésù, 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 ai masaida gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹnikẹ́ni tí ń fi àárọ̀ ẹni tó ń jí tó ń gbé ọ ṣépè, Olúwa bá ń dá ìpè padà, Olúwa gbà mí. Mo ní mo gbà tún sọ, mo ní mi sọ dọ́ọ̀ṣì, mi sọ jámánù, Yorùbá ni mi ń sọ. Hallelujah. Àmì ìgbé owó náà mo rán létí ibi tó ti wá nù, mo rán létí ibi tó ti wá nù, Yorùbá ni mi ń sọ lẹ́nu. Hallelujah. So kó mọ ibi tó ti wá, kó mọ ibi tó ti wá, kó mọ tí ń bẹ ń bẹ. Ó bá jí tó rí náà ní the street, iná ló tàn yányányá yìí, ẹ̀yà iná wọn mọ́ná lọ́wọ́ jí kankan omi wà, mọ́tàrà rẹ o, mọ́tàrà rẹ. Nàìjíríà mo rò pé èèyàn ti máa ń rìnyàn mọ́lẹ̀, ọ̀pọ̀ tó ti sùn tán pé wọ́n máa ń rìnyàn mọ́lẹ̀ yẹn, mo rò pé Nàìjíríà ló ti ń rìnyàn mọ́lẹ̀ yẹn tẹ̀lé àbí àwọn ṣé wọn nínú òyìnbó náà rí wọ́n ṣá ọmọ wọn tún rìn ọ́ níbo lọ́hẹ̀ wọn bí tó ti wá. There is no distance in the spirit, kò jìnnà síra wọn, kọ́lọ́run kó gbẹ̀ lọ́wọ́ wọn. Mi ì bá wọn sọ̀rọ̀ mọ̀ kọ́ lè tú rẹ̀, mi ì gbé fóònù ọkọ, ó ti pẹ́ mo ti bá wọn sọ̀rọ̀ kọ́ lè tú rẹ̀. Ìtú rẹ̀ níbi kó sá lọ tó Jésù kó gbọ́ ọ́. Ẹ porúkọ Jésù sẹ́, gbogbo ṣẹ́kíṣẹ́kíṣẹ́ nínú ọ̀ràn mi, gbogbo ṣẹ́kíṣẹ́ lórí ayé mi, gbogbo ṣẹ́kíṣẹ́ lórí ayé àwọn ọmọ mi. Mo ní arákùnrin tó bá ti jí láàárọ̀, ó níbi tó gbé sí, yóò lọ bẹ̀ ni. Wọ́n sọ pé sítórì rèé o, mo mọ bẹ̀ ni, láàárọ̀ yóò gbé ilẹ̀ bẹ́ẹ̀ ni yóò lọ bẹ̀. Hallelujah. Láàárọ̀ yóò lọ bẹ̀ kókóókó. Ìwọ náà wà ní lójúbọ àdúrà, níbi tó níbi tó ẹni tí ń lé ọká ó ń sá, ẹnìkan mò ń bọ̀ wí lọ́wọ́lọ́wọ́, ẹni tí ń gbé ọ ṣépè, ẹni tó ń gbé ọ ṣépè, ẹni tó ń gbé ọ ṣépè, wọ́n máa ṣáìdà kárí pàwọ́rì ṣáìdà. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ó yá dìde kó gbà mí lọ́wọ́ ogun tó le ju ayé mi lọ. Ó ti pẹ́ tó ti ń bá bọ̀, ó ti pẹ́ tó ti ń lé ọ kiri, ó ti pẹ́ tó ti dúró tì ọ́. Olúwa gbà mí, má wò mìíràn kí ìyà jẹ mí. Olúwa gbà mí, má wò mìíràn kí àtá yọ̀ mí, má wò mìíràn kí n dẹni yẹ̀yẹ́, má wò mìíràn kí n dẹni ìṣubú níwájú ọ̀tá. Ó yá ẹni tó pọ̀ ní pàtàgbára, mẹ́kò dìde kó bá ń jagun mi. Yàda pọ́sàtúlà kàfàyàrá, mẹ́kò dìde kó gbè mí níjà, mẹ́kò dìde kó mú ọ̀tá mi kó wá wọn rí fún mi. Ní orúkọ Jésù, mẹ́kò fọ wọn agbára jáde, mẹ́kò jà kí ẹ̀rù kó bà mí. Ayakata yaba kó ṣàtà,
ọba tí ń bá ẹni jàjà ẹni tí ẹ̀rù ń bo níjà ó yá porúkọ Jésù ńlá yabaka fáyàbà lọ́wọ́ ogun agbéniṣépè ó yá lọ́wọ́ ogun afèpìrán ayé ẹni ní orúkọ Jésù ó yá lónìí bàbá bá ń ṣe Olúwa ṣe ogun mi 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 gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bá wa ń dá padà orí mẹ́jọ burú mo ń jọ kan ó ti ṣe díẹ̀ wá ṣé lóru ni àgbọn ń gbọ́ kí lélẹ̀ tó ń ná ta ló ń pè ṣé ń pè mí mi pé ó yá mo gbàdúrà hallelujah ìwọ ló ní gbàdúrà wọ́n ń tàn ọ́ ìwọ ló ní bẹ́ẹ̀ tó bá lè ṣògùn dáadáa ṣá pẹ̀lú mọ̀ pé ogun ò lè gbé ọ́ wọ́n lè fẹ́ kó wọ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ wo àwọn àgbà ẹ̀ wọ́n tàn rẹ̀ ohun tó ò ní náà béèrè lọ́wọ́ rẹ̀ ohun tí ò fẹ́ mọ́lẹ̀ ní ó béèrè. Jésù ni kò ń béèrè ohunkóhun Jésù ni kò ń béèrè ohunkóhun o lèèyàn lè bá you can't regret working with him you can't no you cannot o nìkan ló lè regret pé o bá dò pọ̀ láyé torí olótìtọ́ ni kì í sì ń dalẹ̀ Ọlọ́run má jẹ̀mú ni oh thank you Jesus kì í ń dalẹ̀ Ọlọ́run má jẹ̀mú ni yóò dúró tí ọ yóò sì gbèjà rẹ ni kì í ń dalẹ̀ Ọlọ́run má jẹ̀mú ni kì í ń dalẹ̀ ó yá lórúkọ Jésù ẹ porúkọ Jésù dára bí tẹ wá gbogbo ibi tí ayé ń wọ̀ lọ tó ń bẹ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ nítorí èmi gbogbo tí ọ̀ka ìka ènìyàn ń wọ̀ lọ èyí tó ń bẹ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ aládùá òdì ni ẹlẹ́bọ lóògùn ni apinipani aláwọ̀ pani ibi tí ọ̀tá ibi tí èèyàn kà ń wọ̀ lọ nítorí ìrìn àjò mi ẹ fílẹ̀ ẹjọ́ gbé bẹ̀ ni kọ́ máa rí kó mọ́ rí tiẹ̀ mú kó wà ń bẹ̀ kó mọ́ nísinmi ẹ porúkọ ibi tí àwọn èèyàn kà ń wọ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ ojú lásán ló pe kiri tó ń ṣẹlẹ̀ sí ọ kò ń ṣojú lásán ìdí mọ̀ pé gbogbo nǹkan ká ló ní nǹkan ẹ̀mí ṣùgbọ́n 99 ìjà ẹ̀mí ni 99 nǹkan tí mò ń sọ ni pé eṣinṣin lè fò eṣinṣin ọ̀pọ̀lọpọ̀ ẹlọpẹ ẹlòmíràn ẹyẹ ó dùn wọ́n ti tó dé o èyí mà gbé kó gbogbo ẹ ń fò ní tiẹ̀ ní olóńgbò lè kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ ó lè kọjá ìgbà míì ó lè jẹ́ kó ń ṣe nǹkan I know not everything no but 99 ohun ẹ̀mí ni iṣẹ́ ò bọ́ sí ó jẹ́ pé wo ni iṣẹ́ yẹn ò bọ́ sí wọ́n lọ́kọ gbogbo yẹn rí easy ni yẹ pé wọ́n ní bá ti di tiẹ̀ yóò lè ká ni ọkàn ò balẹ̀ àwọn ọmọ òun fẹ́ ẹ porúkọ Jésù Olúwa bá ń ṣe láàárọ̀ yìí pé kó sọ fọlọ́run jọ mi mà lọ́nà mìíràn mi mà lẹ́ni tí ó gbà mí tó bá gbà mí Ọlọ́run tó bá yẹ kó lóòótọ́ lòún sọ bẹ́ẹ̀ Ọlọ́run kò sẹ́ni tó gbà mí tó bá gbà mí ìwọ màmá ìwọ níbi agbára mi ìwọ níbi ìsáde mi bàbá gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí gbà mí lọ́wọ́ ogun èèyàn tí ń jà mí gbà mí lọ́wọ́ agbára tó dó tì mí gbà mí lọ́wọ́ agbára tó jù mí lọ yìí gbà mí lọ́wọ́ ẹ̀ka ènìyàn yìí ní orúkọ Jésù gbà mí lọ́wọ́ ẹni tí ń gbé ayé mi ṣépè gbà mí lọ́wọ́ ẹni tí ń bínú sí mi gbà mí lọ́wọ́ ẹni tí ń bá mi jà gbà mí lọ́wọ́ ẹni tó gbógun tì mí ogun Fáráò tó wọnú òkú pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì kó máa bá wọn jáde bàbá mi ogun ayé mi
bàbá tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o óyá olórúkọ Jésù ó máa bá mi óyá ogun báwo ogun ayé mi ni tó wọnú òkùnkùn bá pẹ̀lú ọmọ Ísírẹ́lì bàbá ó máa bá máa sí dàbà bàbá mi o ogun ayé mi bàbá tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o bàbá lórúkọ Jésù ó máa bá mi gbà lọ ilé ayé kókó lọ́rùn rẹ o. Mo ní ìgbẹ́ tí ayé fi yí ọ lára ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ ẹni tó yàgbẹ́ sórí píkṣọ̀ rẹ ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ ẹni tó yàgbẹ́ sórí píkṣọ̀ rẹ ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ ogun báwo bàbá mi o tó wọnú àdúrà pẹ̀lú ọmọ Ísírẹ́lì ó máa bá wọn jáde bàbá mi sẹ́ ogun ayé mi ogun tó dúró tì mí ó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o bàbá mi o lórúkọ Jésù ó máa bá jù ó yá bàbá mi má jà fún mi jà fún mi o ó yá jà fún mi o lọ́wọ́ ohun ayé jà fún mi o lọ́wọ́ abínú ẹni sẹ́ jà láì nídìí fún mi o lọ́wọ́ ogun tó ju ayé mi lọ jà fún mi o lọ́wọ́ títagbá títaṣẹ́wù jà fún mi o lọ́wọ́ ogun tó dún tí ayé ọmọ jà fún mi o bàbá mi má jà fún mi sẹ́ jà fún mi o Olódùmarè jà fún ayé mi o jà fún mi o gbàmí lọ́wọ́ ìka ènìyàn sẹ́ jà fún mi o lè gbàdúrà ó yá jà fún mi o ṣèbí wọlé lẹ́dàá mi sẹ́ jà fún mi o olùgbèjà ayé mi mò ń wí jà fún mi o bàbá mi má jà fún mi jà fún mi o bàbá mi má jà fún mi o jà fún mi o óyá jà fún mi o óyá lórí ayé mi o jà fún mi o lórí ọmọ mi jà fún mi o ẹnìkan kò gbàdúrà fún ọ ibi táyé bá dé ọmọ Olódùmarè tú ọ ẹni tó bá fi ìpín ayé rẹ sínú ìgò kí ìgò náà já bọ́ọ̀lẹ̀ kó fọ́ ò bá ṣàmẹ́ dáadáa iṣẹ́kíṣẹ́ táyé bá ṣe lórí ayé rẹ tó tì ọ́ mọ́nú ìgò pé ò lè ju bí o ṣe wà yìí lọ níbi táwọn fi ọ́ sí náà yìí ó wà ẹni tó sọ tó mú ìgò náà tó sọ sínú ẹrù tó sọ sínú aṣọ nínú ilé gbogbo iṣẹ́ náà kó Olódùmarè kó Olódùmarè lọ síbẹ̀ kí iṣẹ́ náà bàjẹ́ ìwọ náà tí ayé mú píkṣọ ẹ tán yàgbẹ́lé lórí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ gbogbo ọwọ́ kọ́wọ́ lára rẹ kó parẹ́ gbogbo owó àṣetì kó parẹ́ ẹnikẹ́ni tó fẹ́ sọ ayé rẹ di ẹni ìdọ̀tí ẹni tó fẹ́ sọ ayé rẹ tó fẹ́ sọ ìrìn àjò rẹ bí ẹni ìdọ̀tí àfẹn tí ò bá jẹ́ pé wọ́n ní yóò dùn síbi tán tí imí wà àfẹn kò sẹ́ni tó dùn bẹ́ẹ̀ ta ló fẹ́ dùn bẹ́ẹ̀ ta ló fẹ́ bẹ́ni náà ṣe láyé ta ló fẹ́ dùn tí wúyàn bẹ́ẹ̀ iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́ iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́ iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́ iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́ lára rẹ̀ iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́ ẹni tó ṣiṣẹ́ yẹn tó wọ́n dẹ̀ tó bu nǹkan lé lórí
jẹ́ kí iṣẹ́ kó bàjẹ́. Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun yìí. Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun yìí. Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun yìí. Lọ́wọ́ ẹni asúnmọ́ni lẹ́nu iṣẹ́, abánijà lẹ́nu iṣẹ́. Kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun yìí. Kọ́lọ́run kó tú ẹ sílẹ̀ lọ́wọ́ ogun ọ̀tá, lọ́wọ́ ogun ènìyàn. Kọ́lọ́run kó gbà ọ́. Ẹ porúkọ jẹ́ Olúwa gbà mí. Olúwa gbà mí. Mo ní òwò ọmọ tó ń ṣe ọ́. Àfi tó bá ń tan ara rẹ̀. Ó mọ ibi tó wà. Porúkọ Jésù dáadáa. Olúwa gbà mí. Ìwọ ló gbà mí o. Ọlọ́run mi ò lè gbára mi. Sọ fún Jésù sẹ́. Ọlọ́run mi ò lè gbára mi. Gbà mí. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà kó gbọ́ ọ́. Kó gbà ọ́ tilétilé. Olúwa gbà mí. Porúkọ Jésù dáadáa. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí, jà fún mi bàbá. Ọmọ Ọlọ́run lánàá kó pe Jésù láàárọ̀ yìí. Mo ní kó gbọ́ ọ́, kó jà fún ọ. Olúwa gbà mí. Kó gbèjà mi jà. Orúkọ Jésù. Olúwa gbà mí. Ní orúkọ Jésù kó gbà mí lọ́wọ́ àṣetì. Ogun tí ò fẹ́ kó bọ́ sí. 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 Ogun tí ò fẹ́ kí n ṣàṣeyọrí. Lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe. Lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà gbégbà láyé. Ẹ po orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa jà fún ayé mi láàárọ̀ yìí. Olúwa gbà mí. Olúwa jà lórí iṣẹ́ mi láàárọ̀ yìí. Olúwa gbà mí. Lórí ọmọ mi ni kó jà. Ní orúkọ Jésù. Lórí ìdáwọ́lé mi ni kó jà. Olúwa gbà mí. Lọ́wọ́ ogun ènìyàn dó tẹ́ni. Ẹ po orúkọ Jésù. Olúwa gbà mí. Ó yá gbà mí. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n rí tèmi ṣe. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó bọ́ sí fún mi. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n lu àlùyọ ohun rere. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Ẹ po orúkọ Jésù dáadáa. Ẹ má gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Hallelujah. I don't know why I'm saying all this. I don't know. Ìwọ ọmọkùnrin yìí, mo gbàdúrà fún ọ. Iṣẹ́ ọ̀tá bàjẹ́ lára rẹ. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́ lára rẹ. Ohun tí èèyàn fi ń ṣọkùnrin láyé. Èyí tí ayé mọ́wọ́lé. Agbára jíǹde. Kó sọ dìde. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ohun tó bá ti jáde lára rẹ rí. Èyí táyé fi gbógun tì ọ́. Ẹ má kó baṣẹ́ náà jẹ́. Kó bọ́ lọ́wọ́ ogun ènìyàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ lórí ọ̀rọ̀ mi ni o. Lórí Ọlọ́run jọ̀ọ́ sọ fún Jésù. Ọlọ́run jọ̀ọ́ lórí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ẹ báwo? Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi náà ni. Ọlọ́run jọ̀ọ́ lórí ọ̀rọ̀ ọkọ mi ni. Ọlọ́run jọ̀ọ́ lórí ọ̀rọ̀ owó ìgbélú mi ni. Ọlọ́run jọ̀ọ́ lórí ọ̀rọ̀ ìdáwọ́lé mi ni. Ọlọ́run bá mi ṣe. Bá mi ṣe bàbá. Olúwa bá mi ṣe. Lórí ọ̀rọ̀ gbéga lẹ́nu iṣẹ́ mi ni. Ó yá porúkọ Olúwa bá mi ṣe. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà láàárọ̀ yìí. Olúwa lórí ọ̀rọ̀ mi ni. Olúwa lórí ọ̀rọ̀ ọmọ tí mò ń wá ni. Olúwa lórí ọ̀rọ̀ ọkọ mi ni. Ta ni ń wí tèmi fún? Ta ni ń fọ̀rọ̀ mi lọ? Ta ni ń sọ fún? Ta ni ń wí tèmi fún tí n bá sọ fún ọ? Olúwa lórí ọ̀rọ̀ náà ni. Ṣùgbọ́n ló gbà mí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa lànà fún mi bí tí ò sí ọ̀nà. Olúwa gbórí mi òkè. Olúwa ṣìyanu nínú ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà láàárọ̀ yìí pé Ọlọ́run orí ọ̀rọ̀ mi náà ni. Ọ̀rọ̀ ọkọ tí mò ń wá ni. Ọlọ́run jọ̀ọ́ ó lè ṣe fún mi.
ó lè ṣe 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 ó orúkọ Jésù dáadáa lórí ọ̀rọ̀ náà ni bàbá orí ọ̀rọ̀ wo ìgbélu ni o agbára ń bẹ lọ́wọ́ rẹ o mo ní ṣe fún mi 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 o bàbá ṣe fún mi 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 o bàbá ṣe fún mi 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 o bàbá bàbá òun ọkàn mi ṣe fún mi bàbá óyá óyá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá òun ọkàn mi ṣe fún mi bàbá lórí ayé rẹ o ọkàn mi ń fẹ́ Olódùmarè ọmọ ni o ọkàn mi fẹ́ iṣẹ́ rere láyé óyá óyá bàbá o ọkàn àwọn èèyàn yìí fẹ́ ìwé ìgbélú ni bàbá mi náà ọkọ̀ tuntun ilé tuntun Olódùmarè ọ̀rọ̀ owó náà lọ́rọ̀ náà gbégbà láyé ìyanu kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ wọn ni mo wí o. Lórúkọ Jésù bàbá mi Olódùmarè ńlá bàbá ṣe fún mi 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 o bàbá bàbá Olódùmarè ńlá ṣe fún mi o bàbá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá. Óyá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá o ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá o ọkàn mi ṣe fún mi bàbá àṣeyọrí mò ń wá Olódùmarè ńlá o ọkọ ni òun wá lórúkọ Jésù Ọlọ́run kó ṣe fún ọ ọmọ ló ń gbàdúrà kọ́lọ́run kó dá ọ lóhùn kí ìrìn àjò rẹ kó léso láyé tó bèrè níwájú Olódùmarè bàbá mímọ́ o ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá òun ọkàn mi ṣe fún mi nínú ọdún yìí ṣe fún mi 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 o bàbá o lè ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá bàbá mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi ṣe fún mi o bàbá óyá óyá ṣe fún mi bàbá òun ọkàn mi fẹ́ láyé ṣe fún mi lórúkọ Jésù òun ọkàn mi ṣe fún mi bàbá ohun tọ́kàn mi fẹ́ ṣe fún mi ó bàbá bàbá ohun ọkàn mi ṣe fún mi láyé ohun ọkàn mi ṣe fún mi bàbá. Kọ́lọ́run kó ṣe fún ọ ní ọdún yìí ẹnìkan bá ṣe ń gbàdúrà ohun tí mò ń wò yìí ó fẹ́ jẹ́ ọkùnrin sọ́kùnrin ẹni tó ń gbàdúrà òdì tẹ̀gbọ́n-tàbúrò rèé ọkùnrin náà méjèèjì ẹni tí tó ń gbógun jà yìí ó fẹ́ dàbẹ́ pé ọ̀nà àdúrà ló ń gbà yìí o ṣùgbọ́n ẹni yìí ó wọṣọ funfun ẹni ó wọṣọ funfun ṣùgbọ́n ìkòkò dúdú ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ ẹni yìí ó wọṣọ funfun
ìkòkò dúdú ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. Ẹni wọṣọ funfun, ìkòkò dúdú ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. Ọkùnrin ìwọ ọkùnrin mò ń bá sọ̀rọ̀, ọmọ tẹ̀gbọ́n tàbúrò lélẹ̀, ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé rẹ o, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tí a dè pátápátá lọ́wọ́ èdè, mo sọ pé nígbà tí Olúwa kọ́kọ́ fi ìran mi láyé, orí pé wọ́n di àwọn èèyàn ni, wọ́n di àwọn èèyàn, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ń sá jáde nínú èdè yẹn, wọ́n sá inú ẹ̀wọ̀n ni wọ́n sá jáde, ṣùgbọ́n bá ṣe ń sá jáde wọ́n mú wọn padà bẹ́ẹ̀, wọ́n kó sá jáde dàpé agbára rẹ ò lè gbára rẹ, wọ́n ṣe ń jáde nínú èdè yẹn wọ́n kó wọn padà sínú ẹ̀. Ogun tó tún ń dá ọ, agbára tó ń dá ọ padà, bó ṣe ń tiraka láti bọ́ lọ́wọ́ ogun, gbogbo agbára tí ń dá ọ padà, bó ṣe ń tiraka láti bọ́ lọ́wọ́ àṣetì, gbogbo agbára tí ń dá ọ padà, bó ṣe ń tiraka láti bọ́ lọ́wọ́ àrọ́mọbíláyé, gbogbo agbára tí ń dá ọ padà, bó ṣe ń tiraka láti gbàgbé ìgbélú rẹ, gbogbo agbára tí ń dá ọ padà. Èmi dúró láàárọ̀ nínú àṣẹ Olódùmarè, èmi wọnú agbára ọ̀rọ̀ rẹ lọ, èmi dúró lórí májẹ̀mú àṣẹ rẹ. Gbogbo èèyàn tá a dè pátápátá torí pé o gbé ojú rẹ sókè sí ọ̀dọ̀ Ọlọ́run láàárọ̀ yìí, ó yá lórúkọ Jésù ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀. Lórúkọ Jésù ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀. Ogun yẹn kó dogun ìgbàgbé, ìjà náà kó tán pátápátá. Ṣàmì dáadáa, ogun náà kó dogun ìgbàgbé, ìjà náà kó tán. Ọwọ́ èèyàn ò ní ká ọ mọ́, ọwọ́ ẹni bí ò ní rí ọmú mọ́. Ní orúkọ Jésù ó dá lágbára, ó dá lágbára, ó dá lágbára. Ó yá gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù ni mo tọ̀ wá. Ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ agbára ńlá. Ẹni tó ní gbogbo agbára ni mo fi wá síwájú rẹ̀ láàárọ̀ yìí. Ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ mo fi wá, lọ́wọ́ àṣẹ rẹ̀ mo fi dúró síwájú gbogbo èèyàn yìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá gba ìtúsílẹ̀. Ẹ bọ́ lọ́wọ́ ogun ènìyàn, ẹ bọ́ lọ́wọ́ ogun ọ̀tá, ẹ bọ́ lọ́wọ́ ogun ẹ̀mí, ẹ bọ́ lọ́wọ́ ogun ẹ̀mí òkùnkùn. Ní orúkọ Jésù, ẹ gbàdáláre, torí pé Jésù ti ṣe ìparí iṣẹ́ lórí ayé yín. Bí ogun náà ti parí, ogun náà kó parí, ọ̀nà àbáyọ rẹ kó là. Wọ́n á gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ yìí nínú òpó tó ti wọ́ra rẹ pé ṣé ilé ètò lè ṣẹlẹ̀ mọ́. Ó ní Ọlọ́run, nígbà tí Ọlọ́run dá ìkó lọ Síónì padà, ó ní àwọn Síónì wọ́n mọ̀ sí dàbí ẹni tí ń lálàá ni, tí wọ́n dàbí ẹni pé ìjẹ́ ilé ilé padà wá mọ́. Ohun tó ti dàbí ẹni pé kò ṣeé ṣe mọ́. Ibi tó ti wò pé àfi kọ́ Ọlọ́run dìde. Ohun tó dàbí ẹni pé ó ti dohun ìgbàgbé yányán, ohun tó dàbí ẹni pé ó ti parí lórí ọ̀rọ̀ rẹ. Èmi dìde nínú agbára Ọlọ́run, mo sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ó yá kí ìyanu kó ṣẹlẹ̀. Ṣàmì yẹn dáadáa mi tó wà sẹ́. Ibi tí ìrètí ti pin, níta ni ó sáré àbàká falẹ̀ àbò. Níbi tí ìrètí ti pin yányán, pé báwo ni ń ṣe, báwo ni ń ṣe gbégbà, ta ni màá sọ fún báyìí. Ó yá. Níbi tó o ti wúra rẹ pé Olódùmarè ọjọ́ ń lọ. Èmi pa ní àṣẹ ní orúkọ Jésù kí o lè mọ̀ pé Ọlọ́run ń bẹ láàyè rẹ̀. Rúta káfíńró sàtálíà, ìyanu rẹ kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn án. Masaida wàlẹ́ àfàwọ́rò kàtàlíà bó kàfá mìtólì káfíńró sòtólì kìlíà màdó kàpẹ́rò sótò wékẹ́tàlá màkàfà kó tayaba màtólì kàntẹ̀lì kàtàlíà. Ohunkóhun tí ọ̀tá bá ń jù sínú ẹrú gbóná ní kàá kò sódì káfíńró kò sí kàtàlíà màtófì kó sòtólì kàpá. Ohun tí ọ̀tá bá ń jù sínú ẹrú gbóná ro kàfíńró kò sòtólì kàtàlíà màdó kẹtẹ́lì kàtàyàbà màsórí káfíńró sòtálíà. Ohun tí ọ̀tá máa ń jù sínú ẹrú gbóná nítorí ọ̀rọ̀ rẹ
ní orúkọ Jésù láti ní ọ lára láyé ní orúkọ Jésù òun náà kó bàjẹ́ óyá ẹnikẹ́ni ní kàtàlì àbàkàfà ó sàtáyàrò mìkófì kòsó kàpọ̀ kàfà ọkọ̀tà èyí tí ń pè ìnira sórí ọ̀rọ̀ rẹ ohun tí a bá ń jù sínú ẹrú gbóná ruka fiosto tali katalia o fekos tatalia o tayaba nikandire kotoli kapore ba nítorí ayé rẹ lónìí láti ní ọ lára láyé ní orúkọ Jésù lónìí ó yá kó bàjẹ́ iṣẹ́ ọ̀tá bàjẹ́ lára rẹ iṣẹ́ ọ̀tá bàjẹ́ nínú ayé rẹ iṣẹ́ ọ̀tá bàjẹ́ lára rẹ ní orúkọ Jésù iṣẹ́ ẹni bí bàjẹ́ lára rẹ ò ní ṣàìsàn àìsàn ò ní gbé ọ ṣẹlẹ̀ ò ní ṣubú níwájú ọ̀tá rẹ ò ní dẹni yẹ̀yẹ́ ogun rẹ ṣẹ́ lónìí ohun tó wá síwájú Olúwa ọba tó lágbára láti gbani ohun tó wá síwájú Olúwa ohun tó bèrè níwájú rẹ lónìí ní orúkọ Jésù mo ní kó ṣeé ṣe fún ọ ọ̀nà àbáyọ rẹ kó là ìyanu rẹ kó ṣẹlẹ̀ ohun tó ń dùn ọ́ lọ́kàn ẹ̀dùn ọkàn rẹ kọ́lọ́run kó tán lónìí ayọ̀ kó ayọ̀ kó kúnnú ọkàn rẹ ayọ̀ kó kúnnú ọkàn rẹ ayọ̀ ni tèmi o ayọ̀ ni tèmi o ayọ̀ ni tèmi ayọ̀ ni tèmi ayọ̀ ni tèmi ayọ̀ ni tèmi o ayọ̀ ni tèmi lórúkọ Jésù ayọ̀ ni tèmi gbàdúrà fún ọ lẹ́nu iṣẹ́ rẹ kó ní ìsinmi ọkàn rẹ kó balẹ̀ gbogbo ìmọ̀ pé láàárọ̀ yẹn lẹ sẹ́nu iṣẹ́ ni lẹ́nu iṣẹ́ rẹ kẹ́ ní ìsinmi ọkàn yín kó balẹ̀ abánidúṣẹ́ alẹ́nilẹ́nu iṣẹ́ kọ́lọ́run kó tẹrí wọn bá kí ìyanu kó ṣẹ ẹnu ayé rẹ kó dùn ayé rẹ kó dùn kó lóyin kọ́kàn rẹ balẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ mo gbàdúrà fún yín kí Ọlọ́run kó ṣe nínú lórúkọ Jésù kẹrọ ọmọ bí láyé o ò ní wáyé lásán o ò ní wáyé lásán torí pé ó wù ọ́ láti bí k'Olódùmarè kó yàǹda rẹ̀ fún ọ gbogbo ẹ̀yin tẹ́ lóyún sínú lórúkọ Jésù Olúwa kó sọ yín láyọ̀ kí ọkàn yín kó sì balẹ̀ kẹ́ ẹ ní àṣeyọrí ohun rere bẹ́ẹ̀ ni ó sì rí bẹ́ẹ̀ ni ó sì rí ohun tẹ́ bẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí kó rí bẹ́ẹ̀ fún yín ogun náà kó dogun ìgbàgbé ẹ̀ ní gbáyé jagun ìsinmi kó jẹ́ títí bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín
Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láago mẹ́fà láàárọ̀ by God's grace in about few hours now. This now is about 2:03. I think yeah, 2:10. Okay. So in about 6 a.m. in the morning, the prayer continue again. And also on Tuesday by 5 in the evening by God's grace. So the Lord will help us in Jesus' name. And also if you want to be a blessing to the work of God, you can go on our website. Also you can use Zelle, Cash App to be a blessing. And the Lord Jehovah God, which I encourage everyone to do. Hallelujah. Hallelujah. Praise the Lord. So you can do that. The Lord will bless you and the Lord will increase in all good things. Agbára jí ni kó wọnú omi ẹ lọ. Kí omi ẹ kó mú ìṣẹ́gun wá fún ọ. Bó bá ti mú lórúkọ Jésù kó gba ìtúsílẹ̀. Bó bá ti mú kí ìyanu kó ṣẹlẹ̀. Bó bá ti mú kí ìwòsàn kó dé. Bó bá ti mú kí ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Kójú má ṣe tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, àmín. Lẹ́tà ayọ̀ rẹ kó rí gbà. Kò ní ìdíwọ́. Kò sí ní ìdènà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín. God bless you. Bye bye. See you in the morning. No, it's always in the morning already. See you by 6. God bless you. Bye bye.